ọ̀rọ̀ lù yìí mà wá tójú sú mi. Kébi máa para lé kó máa para oko bẹ́ẹ̀ ni páàló lórí. Látàná tí fi nǹkan kan bá ní. Gbogbo àwọn tó jẹ mí lówó wọn ò sanwó mi. Iṣẹ́ rèé kò yá bó ti ṣe ń yá mọ́ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ìlú náà la sì wà báyìí. Ebi ń pa mí o. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ebi ń pa mí gidi. Mo ní ìsìn wá sí n sáà ní lọ jalè. Ká ní mo lè lọ bá báyìí o. Ẹ wá náà, ẹ jẹ́ ń lọ rè bá akàn. Ẹ jẹ́ ń lọ rè bá akàn. Akàn mo sì ta jọ bí ẹni pé ní ìjẹta akàn mo sì kórè oko díẹ̀. Owó díẹ̀ ó sì máa wọ̀ lọ. Rárá o. Àdìó ní lọ́ba. Àdìó ní lọ́ba torí Àdìó lójú àánú pọ̀. Àdìó ẹni tó lójú àánú dáadáa ni. Akànmú ara rẹ̀ o kọ́lé ṣe ńlá ni kọ́dàbọ̀ ní gan kọ̀ ní fún mi. Ẹ jẹ́ ń lọ rè bájì. Ẹ jẹ́ ń lọ rè bájì. Torí ibi tí ń pa mí yìí pọ̀ kí n tiẹ̀ fi nǹkan mú. Àti mọ́mí akọ̀ǹtọ̀ ni yàá akọ̀ǹtọ̀ ni yòó. Olúwa Elédùà ọlọ́jọ́ òní bá wa sọ̀dún dẹ̀rọ. Má jẹ́ ibi ó pa gbogbo wa tán o. Bẹ́ẹ̀ àwọn olórí wa bámúbámú làwọn yó. Wọn ò mọ̀ bébí ń pọmọ ẹnìkan kan. Ẹ jẹ́ ń lọ rè bá Àdìó. Àjàyè orí mi ò mẹ̀yìn ọlá o. Àjàyè orí mi. Búkan ìdùn. In fact, ọdún. Àjàyè orí mi. Ayé ní kankan jẹ́ kí n tọ́jú ọ̀run. Pé a bá kọ́ di ilé ìkan, á wà sílẹ̀ rèé jẹ̀ mí. Búkan ìdùn ọdún. Àjàyè orí mi. Ìmẹ̀yìn ọlá o. Bí ẹ bá sí wàhálà, ó yẹ ọmọ gbádùn ara ń tá máa ń sọ rè. Ẹ ṣiṣẹ́ o, ẹ má bàa jìyà láàrí. Gbogbo ìlú ò ṣe dáa tó ìlú ìkọ̀dá. Àwọn olórí wa gan wọn sùn. Àmọ́ bí ó ṣe wá dáa tóun, àwa ń gbádùn. Ọgbọ́n, àwa ń ṣe àṣe, à ń gbádùn. Bí nǹkan lọ déédéé bó ti jẹ́ mọ́ ẹ lọ máa. Búkan rè. Nígbà bá jayé dé. Tani? Àdìó èmi mọ̀ ní. Ààrẹ. Èmi mọ̀ ní ẹyẹ méjì. Ààrẹ. Ààrẹ. Àdìó ọ̀rẹ́ mi. Ààrẹ o. Wọlé. Ọkùnrin mẹ́ta àdàbọ̀. Olójú àánú. Àánú nìkan. Ẹlẹ́yinjú àánú. Èmi nu. Àdìó ni o. Mo ní. Dàrẹ́ kan sí. Yóò dà mọ́. Oṣooṣù ìpẹ̀lẹ́. Gbogbo lé ń tọ́. Àlàáfíà làwà. Ṣé wàá sí tí mo rí ọ? Sí kankan. Rí gbogbo rògbòdìyàn tí ń bẹ nílùú náà ni. Gbogbo rògbòdìyàn tí ń bẹ nílùú ni. Kí ló dé? Ọmọ ọ̀nkẹ́ kan ni. Pákó mo mọ̀ ọ́nú kó mo ṣe ń wọlé ìrún pákó tán ni. Sọ́ọ̀ tí ẹ rí. Ara rẹ̀ ọ̀yà.
rárá sì ti ń ṣe mí ju pé sọrí èèyàn tí ń jà ń lùyọ lágbára ń pọ̀. látàná èyí tí ìfi nǹkan kan bá ní. ọ̀rọ̀ lọ́hùn. ààrẹ ṣe ń parọ́ kan fún un láti ìjẹta ìdí jẹun ìdí ìfi nǹkan kan bẹnu báyìí mo sì ní kí n mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ lọ wọlé hùn tàkì ń tẹ̀ wá bá di o pé ẹbí máa lọ sọ́dọ̀ àdí o yóò tiẹ̀ rí gàrí díẹ̀ fún mi kí n tiẹ̀ jẹ àtòwúrọ̀ báyìí kí n tí ì fi nǹkan kẹnu ẹlẹ́dàá rẹ rí mi ebi ń pa fòsì ńlá mo ti wà yìí ẹkún ló kùtì tó yẹ kí n mọ̀ sùn àmọ́ àgbàlagbà ní mí ìlé mọ́ ké ilé parọ́ fún ọ bó ṣe jẹ́ gangan mo sọ fún ọ èmi gan ní kankan lé bó bá lu gbogbo olú yàrá mi kò sí nǹkan bẹ́ẹ̀ bó bá jù mí sókè náà àmì máa ń lẹ̀ báyìí kò sí nǹkan kan. ṣe pé n ti ń jà ńlẹ̀ ìdọ́dọ̀ rẹ̀. ibo ni òde àwọn kábíyèsí gan ọmọ ọ̀la bó ẹ̀yìn ààrẹ ó ṣe rí mo jẹ́ kó mọ ṣe rí mo sọ fún ọ. ta ni ìwà lọ bá báyìí. àbí ká képe ọlọ́run kọ́lọ́run ó ṣàánú wa kọ́lọ́run aláàánú sí a. ká képe ọlọ́run. ẹja képe ọlọ́run kọ́lọ́run aláàánú sí a ọlọ́run nìkan ní bẹ̀rẹ̀ á sí láyé ó sáà rí. ilé nìkan la láàánú mi. aláàánú rẹ̀ rẹ̀ kò rí nǹkan jẹ wọ́n ní a máa gbóúnjẹ jẹ lọ́wọ́ ta ọ̀rẹ́ gan sóúnjẹ gbàgbà ní gbóúnjẹ jẹ lọ́wọ́ ta wa wo ẹ̀yìn ààrẹ ká kú fún ọlọ́run dámọ̀ bọ́ ọlọ́run kámọ̀ bọ́ ọlọ́run kámọ̀ kẹrẹ ọlọ́run o aláàánú mi dà bí táláàánú o ti wá kọ́lọ́run wa ṣe fún wa èmi gan ìjẹun ẹ̀ka láti jẹta omi ní ra yìí mo ti fẹ́ tọ̀pa èmi gan ìjẹun ẹ̀ka láti jẹta omi ní ra ààrẹ o jámọ̀ bẹ elédùà nìkan ló lè bá wa ṣe ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o elédùà nìkan ni jámọ̀ bẹ lọ. tó ẹlẹ kò sí ṣe kò sáì ṣe. ohun mi kì í ràn ọ́ lọ. mo ní tiẹ̀ ohun mi kì í ràn ọ́ lọ. pẹ̀lẹ́ ẹlẹ́yinjú àánú ni ọ́. bẹ́ẹ̀ èmi kí ni ilé fún yàn. ẹlẹ́yinjú àánú. kí ni ilé fún yàn. àfin tọ́ ọ̀bá ní. títí bá ní. Adio. ọ̀rẹ́ mi gbà. pẹ̀lẹ́. n tún lọ tẹ̀síwájú láti máa mú mi nù. bẹ́ẹ̀ ọlọ́run ṣe. elédùn ó ṣe ilẹ̀. Adio kò sí kankan. tàbí kí n fún yín mẹ́gbọ́ mi nínú àmọ̀ kọ́tẹ̀ máa gbóhùn lórí mi àmọ́ ìbá mọ́ mi rẹ̀ lè kàn lé lọ́kọ̀ máa bù ní ọmọ ìbẹ̀rẹ̀ ìṣòro fún ilẹ̀ pẹ̀lẹ́ ẹ̀ ń pọ́ lẹ́sẹ̀ dà pẹ̀lẹ́ onípọ̀ sí nǹkan. kan sí nǹkan ṣé wọ́n máa parọ́ fún ọ ní ibi tá a bọ́ rẹ̀ wá dé yìí tí mo ń pọ́ ìmọ̀ parọ́ fún ọ ní ìmọ̀ parọ́ fún ọ ní kó sì kankan bí nǹkan máa ń yọ ọmọ kó sì kankan sẹ́ẹ̀. Yorùbá abọ́jọ́ ọlọ́bọ̀rọ̀ àbí ọmọ àpárá máa ń pèsè tètè mọ́ ọ lọ oorun yóò kàtàrí ní ìsìn tètè mọ́ ọ lọ kọ́ ọ̀lẹ̀ aláàánú rẹ lọ́nà ilẹ̀ pẹ̀lẹ́ o kílẹ̀ o pẹ̀lẹ́ o kí ni máa ń sàwọn èèyàn ní pé wọn ò tiẹ̀ mójú wọn mọ́ra tó nígbà tí máa tí ọgbọ́dẹ kọ́ gbogbo ẹ̀ mọ́ra àmì sí tí o ti Adio. bọ́ọ̀sì lọ ní ìsìn ní ìyàwó mi bá mi gbé gbogbo wa àdúrà mi ń ṣe fún ọ̀pàdé rẹ̀ náà ìyàwó mi lọ bá ń gbé wá ní ìsìn. nísinsìnyí tí mo bọ́ ta mo gbàgbé àti sọ nǹkan kan fún ọmọ ló jẹ́ ní tó padà wá. jẹ́lẹ́dà rẹ̀ tóbi sí náà parọ́ mọ́ jájọ pin ilé náà parọ́ mọ́ ṣé ọ̀rọ̀ tó wà mẹ́rin máa parọ́ mọ́ ilé wọn parọ́ mọ́ jájọ pin ìyàwó mi ṣègbè wá ní ìsìn ogun gbẹ̀yìn lè máa parọ́ mọ́. tọ́ọ̀ jẹ ni èwo wá ni tọ́ọ̀ jàbọ̀ jẹ́ kí táàdì dúdú gbára ọjọ́ bú gan inú rẹ̀ dùn ebi ti fẹ́ ṣẹlẹ̀ sí káà gbádùn rẹ̀ ààrẹ o. bí bá ní sọ̀rọ̀ òdì sí ọ. ẹni a ní ó fẹ́ ni lójú.
nìyẹn dì sẹ́nu. Ẹni á ní ó kí ni lẹ́yìn. Ẹ̀gún nìyí ń wà sọ́wọ́. Ẹ mọ wà Àdìó. Àdìó tí mo ti gbọ́kànlé. Àdìó tí ó dá mi lójú pé bí n bá dọ̀dọ̀ rẹ̀, kò sí bó ti ṣe lè wù kó rí, yóò wá nǹkan tí ń jẹ fún mi. Àdìó dalẹ̀ ọ̀rẹ́. Àdìó dalẹ̀ ọ̀rẹ́. Bí ìbá ṣe bí tí ń pa mí dé, sọ yẹ kí n wá gba búrẹ́dì tó ń fún mi lẹ́ẹ̀kan. Sọ yẹ kí n gbà á. Olúwa Ọlọ́run ọba alágbára Elédùmarè, má wò mí ràn báyìí, ṣàánú mi. Tamúṣẹ tí gbogbo rẹ̀ wá lé koko báyìí. Kó má gbọ́dọ̀ máa ṣe báyìí mọ́ orí lọ. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ìṣòro tí a kò dá mi mọ̀, gbogbo ìṣòro tí a kò bí mọ̀ mi o, lórúkọ Ọlọ́run mo wá ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni ó máa lọ. Báyìí kọ́ ni ó máa rí lọ. Mo ní báyìí kọ́ ni ó máa rí lọ. Gbogbo ìṣòro tí a kò bí mi mọ̀, gbogbo ìṣòro tí a kò dá mọ̀ mi o, bàbá, lórúkọ Ọlọ́run mo wá ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni ó máa rí lọ. Elédùà.